ọ̀rọ̀ jáde ọ̀ṣọ́ tẹ̀lé èrí yàtọ̀ mo wọṣọ agbára wo a fẹ́ kọ in 489 ibo ni mo I'm going to the east istanbul bọ́sí bí màmá felicia ore fún wọn ní ìmú yẹn. Ayere ohun ohun igbọn si de. Ṣé o gbọ́ wọn láyé lé ìbò sí tí ń bá ṣayé tó le náà èèyàn kan jẹ́ ọkùnrin àwa máa múra a bóra a ṣe rímí obìnrin a máa ṣe o ṣe badness ayé tó le nìkà síwájú. Ayé dorí kodò kò mà yé mi mọ́. Ayé ti dorí kodò kò yé mi mọ́ tí màá ṣayé tó dorí kodò àwọn kan máa ṣe kíní kan snapchat àmì àkájá sórí màá ṣe. Bíẹ̀ tí nǹkan ṣe bí ajá tí màá ṣayé tó dorí kodò náà ẹ kówó sínú mmm tí ì rí padà kọ́ síwájú dádì. Ibo làwọn ènìyàn ò ń lè lọ ní pọ̀pì. Wọ́n lọ ayé ńlá lọ ní pọ̀pì àwọn agbára kan sáyé ẹ̀ ní lọ ní pọ̀pì wọ́n láyé ẹ̀ ṣó bá tán ló bá tán.